Deuteronomy orí 24 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 22. Bí ọkùnrin kan bá fẹ́ obìnrin kan tí ó sì gbé níyàwó, yóò sì ṣe bí obìnrin náà kò bá rí ojú rere lé ojú ọkùnrin náà, nítorí tí ó rí ohun àléébù kan lára rẹ̀, ǹjẹ́ kí ó kọ ìwé ìkọ̀sílẹ̀ fún obìnrin náà, kí ó fi lé e lọ́wọ́, kí ó sì rán padà kúrò nínú ilé rẹ̀. Nígbà tí òun bá sì jáde kúrò nínú ilé rẹ̀, òun lè lọ, kí ó máa ṣe aya ọkùnrin mìíràn. Bí ọkọ rẹ̀ ìkẹyìn bá sì kórìíra rẹ̀, tí ó sì kọ ìwé ìkọ̀sílẹ̀ fún un, tí ó sì fi lé e lọ́wọ́, tí ó sì rán jáde kúrò nínú ilé rẹ̀, tàbí bí ọkọ ìkẹyìn tí ó fẹ́ lé aya bá kú, ọkọ rẹ̀ ṣáájú tí ó rán jáde kúrò, kí ó má ṣe tún ní ilé aya lẹ́yìn ìgbà tí ó ti di ẹni ìbàjẹ́ tán, nítorí pé ìríra ni níwájú Olúwa. Ìwọ kò sì gbọdọ̀ mú ilẹ̀ náà ṣẹ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ ní ìní. Bí ọkùnrin kan bá gbé ìyàwó tuntun, kí ó má ṣe lọ sí ogun, bẹ́ẹ̀ ni kí ó má ṣe fún un ní iṣẹ́kíṣẹ́ kan ṣe, kí ó rí àyè nílé ní ọdún kan, kí ó lè máa mú inú aya rẹ̀ tí ó ní dùn. Ẹnìkan kò gbọdọ̀ gba ìyá ọlọ tàbí ọmọ ọlọ ní ògo, nítorí pé ẹ̀mí ènìyàn ni ó gbà lé ògo nì. Bí a bá mú ọkùnrin kan tí ń jí ẹnìkan nínú àwọn arákùnrin rẹ̀, àwọn ọmọ Ísírẹ́lì tí ó ń sìn bí ẹrú, tàbí tí ó ń tà á, ǹjẹ́ olè náà ó kú? Bẹ́ẹ̀ ni ìwọ ó mú ìwà búburú kúrò láàrin yín. Máa kíyèsí àrùn ẹ̀tẹ̀, kí ìwọ kí ó ṣọ́ra gidigidi, kí o sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí àwọn àlùfáà, àwọn ọmọ Léfì yóò máa kọ́ yín, bí èmi ti pa láṣẹ fún wọn, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó máa kíyèsí láti ṣe. Rántí ohun tí Olúwa Ọlọ́run rẹ ṣe sí Míríámù ní ọ̀nà, nígbà tí ẹ̀yin ti Íjíbítì jáde wá. Nígbà tí ìwọ bá ń wín arákùnrin rẹ ní ohun kan, kí ìwọ kí ó má ṣe lọ sí ilé rẹ̀ láti mú ògo rẹ̀ wá. Kí ìwọ kí ó dúró lóde gbangba, kí ọkùnrin náà tí ìwọ wín ní nǹkan kí ó mú ògo rẹ̀ jáde tọ̀ ọ́ wá. Bí ọkùnrin náà bá sì ṣe tálákà, kí ìwọ kí ó má ṣe sùn ti ìwọ ti ògo rẹ̀. Bí ó ti wù kí ó rí, ìwọ kò gbọdọ̀ máa mú ògo rẹ̀ padà fún un. Nígbà tí òòrùn bá ń wọ̀, kí òun kí ó lè rí aṣọ bóra sùn, kí ó sì súre fún ọ, òdodo ni yóò sì jásí fún ọ níwájú Olúwa Ọlọ́run rẹ. Ìwọ kò gbọdọ̀ ní alágbàṣe kan lára tí ń ṣe tálákà àti aláìní, ìbá ṣe nínú àwọn arákùnrin rẹ tàbí nínú àwọn àlejò rẹ tí ń bẹ ní ilẹ̀ rẹ nínú ibodè rẹ. Ní ọjọ́ rẹ ni kí ìwọ kí ó sanwó ọ̀yà rẹ fún un, bẹ́ẹ̀ ni kí o má ṣe jẹ́ kí òòrùn kí ó wọ̀ bá a, nítorí pé tálákà lé òun, ó sì gbẹ́kẹ̀ rẹ̀ lé e, kí ó má bàa ké pe Olúwa sí ọ, á sì di ẹ̀ṣẹ̀ sí ọ lọ́rùn. A kò gbọdọ̀ pa àwọn bàbá nítorí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ, bẹ́ẹ̀ ni a kò gbọdọ̀ pa àwọn ọmọ nítorí àwọn bàbá. Olúkúlùkù ènìyàn ni a ó pa nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìwọ kò gbọdọ̀ yí ìdájọ́ àlejò po tàbí ti aláìní bàbá, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe gba aṣọ opó ní ògo. Ṣùgbọ́n kí ìwọ kí ó rántí pé ìwọ ti ṣe ẹrú ní Íjíbítì, Olúwa Ọlọ́run rẹ sì gbà ọ́ sílẹ̀ kúrò níbẹ̀. Nítorí náà ni mo ṣe pàṣẹ fún ọ láti máa ṣe nǹkan yìí. Nígbà tí ìwọ bá kórè rẹ lé oko rẹ, tí ìwọ bá sì gbàgbé ìtì ọkà kan sílẹ̀ nínú oko, kí ìwọ kí ó má ṣe padà lọ mú un, kí ó lè máa jẹ́ ti àlejò, ti aláìní bàbá àti ti opó, kí Olúwa Ọlọ́run rẹ kí ó lè máa bùsí fún ọ nínú iṣẹ́ ọwọ́ rẹ̀ gbogbo. Nígbà tí ìwọ bá ń gun igi ólífì rẹ, kí ìwọ kí ó má ṣe tún padà wo ẹ̀ka rẹ, kí èyí ni kí ó jẹ́ ti àlejò, ti aláìní bàbá àti ti opó. Nígbà tí ìwọ bá ń ká èso ọgbà àjàrà rẹ, kí ìwọ kí ó má ṣe pàṣẹ lẹ́yìn rẹ̀, kí ẹ̀yin kí ó jẹ́ ti àlejò, ti aláìní bàbá àti ti opó. Kí ìwọ kí ó sì máa rántí pé ìwọ ti ṣe ẹrú ní ilẹ̀ Íjíbítì. Nítorí náà ni mo ṣe pàṣẹ fún ọ láti máa ṣe nǹkan yìí.